Ya ma hayya al-hal wa la mut. قم بإذن الله. الله أكبر. الله أكبر. الله أكبر. كبر الله. وأبنائي وآلي Allah Akbar.
Allahu Akbar. Sọ fún yín láṣẹ. Mo ní 1959 tí mo ti padà dé sí Nàìjíríà ni mo ti bá wọn gbé ọlọ́run ọgbà bẹ́ẹ̀. 1959. Mo fẹ́ràn owó jẹ ẹnikẹ́ni lọ. Iṣẹ́ tí wọ́n gbélé mi lọ́wọ́ ni oṣù kọjú à. Ṣé torí owó níbi wá pé ìpolówó wá ṣe lọ́mọ mo lúwò ní ìpolówó ẹ̀ lọ. Wá lù mí ní ọdún kan wá wò àpátápá ara ni. Èèyàn lè ṣájálà bíi pọ́ùn mẹ́ẹ̀ẹ́dógún mẹ́. Èèyàn lè ṣájálà bíi pọ́ùn mẹ́ẹ̀ẹ́dógún fẹ́ nìkan kan ní rí mọ́. Ọmọ náírà. Àfá. Ìjọ ọmọ fẹ́ dán ọlọ́run wò. Ní 1989 nílé mi jó. Eti. Ilé kó ní ẹ̀ka tọkọ fún mi lọ́ba fún náà. Mo ṣe mọ̀ ní ìdìtọ̀. Sọlọ́lá àwọn ìjọ sẹ́lẹ̀. Ìjọ sẹ́ńdẹ̀ ni wọ́dà mi ọlọ́mọsáfà kì á mọ̀ kẹwọn. Amí. Lọ́ba ní òun ó sin ọmọ òun níyàwó kò sì sí tọ́rọ èmi ni wọ́n yanjú ẹ̀. Aṣáwọn èèyàn ló lọ sọ fún un lánàá pé owó tí aláàjì náà ń bí mọ̀lú dì. Ẹ kéèyàn owó tí mo náà lọ mọ lọ́ba yẹ. Lọ́ba ní gbogbo ọmọ náà ìwọ ọmọ ní àwọn aṣọ́tọ̀ ó máa rà. Èmi ò ní tẹ̀lé ní lọ́sọ́ lọ́gbọ́n tó bá jẹ́ iye tó bá jẹ́ àti kọ́ wá. Sọ́rí gbogbo táwọn èèyàn jẹ dáadáa wọn ọmọ kí wọ́n àtàwọn olùkọ́ aṣèyàwó náà. Adàlẹ́ ti gbogbo ẹbí tẹ̀lé ra wọn ní ìṣẹ̀lẹ̀ wọn wá dúpẹ́ ni. Àti mi lọ́wọ́ tí mo tọ́ dàgbà ní Ghana ló ń lọ́rọ̀ yẹn. Ṣé ẹ̀sìn bí apapọ̀ wọn náà wọ́n ṣe apapọ̀? Ìyàwó ti káyìí lórí ọ̀gá. Àbá! Àbábọ̀ kó ti sí ti ẹjọ́ kẹjọ. Àṣẹ parí. Àṣọ́gbà mi wọ́n fi ọfẹ́ wo ni wọ́n ti ṣe. Ìjọ tá à ń sin ọmọ kejì lọ ní ọkọ̀ bàbá tó kọ́ mi lọ́kọ̀. Ṣé o lóòótọ́? Ìyàwó tààrà rẹ̀ fún àbábá mi ó di 135 years láyé ìjọ náà. Lọ́wọ́ ni wọ́n lọ bèrè wọ́n. Tó èkú yìí kan ọ̀fẹ́ ni o. Àbá! Nígbà àwọn ọmọdébìnrin aláṣẹkọ̀ọ́ kú. Mo ní bọ̀ẹ́ náà. Ó ní sọ́mọdé ní ẹ̀rọ. Ó ní màlá ìkọ́ tó oníbo dé lọ. Òun náà tó kọjú wájú. Ó sì gbọ́dọ̀ lọ rí. Mo bá dúró. Lọ́ba dákẹ́ lẹ́yìn àìsàn. Bá sọ fún gbogbo àwọn àfa ìlú mẹ́tẹ̀ẹ̀tàdínlógún tí ń jẹ́ kájọlà. Ẹwà bá mi ṣe bàbá aláàgbò mẹ́rin. Àbá! Èmi náà sì làgbà ọmọ ẹ̀. Tó gbogbo àwọn ọmọ tó kù ní ìlọ ilé-ìwé lọ́wọ́. Má gbogbo àwọn àfa ayà wa bá sọ. Òkú ńlá wa ṣe àánú àwọn ìyàwó mi wá ṣe ní fún wàhálà. Ẹjẹ́ padà lóye kó ká lọ sí mi. Wàhálà yìí pọ̀. Làbá mi kú. Àsọ́gbà mi bẹ́ẹ̀ lé wa kó lé kótó kiná wọlé ní. Alo Èkó ní ọjọ́ kẹjọ oṣù kínní 1988. Ngbà odi dọ́kẹ̀ wà ó kiná wọlé dọ́kẹ̀ tata kó ní. Àbá! Búkà kan tí ń sìn gbé Lékó. Yẹkùbẹ̀ kan wáyé ni kò gbà yẹn méjì. Wọ́n máa ti yẹ pé wọ́n bínú máa gbé bẹ̀kọ̀ gbà yẹn méjì. Àwa táà sì ń gbé mẹ̀sán díẹ̀. Báwo láti wá ṣe? Mo wá rẹ́ǹtì ilé kan fún àwọn ilé tí ń gbé Lékòó yẹn. Mo gba fúláàtì mẹ́rin mẹ́. Bí fúláàtì yẹn mọ, la máa ń sún àtìmí àtàwọn ìyàwó mi àtàwọn ọmọ kéwú. Ilé Yẹkùbẹ̀ ti nígbà tó wọ̀n gbà yẹn mo kàn fi ṣe ibi tí ń dálẹ̀ jù lónìí. Àwa ají ẹnì kan bá dé ní ọmọ kan dákú mu ní kékeré ìkú lọ fẹ́ dàrú kọ́ ló dákú. Èèyàn ṣe é dákú. Kọ́ wa dákú lẹ́sí wá tèmi. Ikú bá wọ̀ ẹ̀yà àjànú ẹjẹ́ àlọ́gbà ayẹyẹ fẹ́ kálọ̀kà lẹ̀ lọ́wọ́ ẹ̀mí. Àwọn mọ̀ ní ọmọ tó mi. Èmọ̀ rẹ̀ nìkan ní mọ̀ ṣàṣàṣà. Mo ní dẹ́rù àbí ní má dùn. Ọkùnrin tí ń bọ̀ ń lẹ́tà àbàlẹ́ jẹ́ ní mọ́ bọ̀. Apàdé àdó àti kọjá kó tó mọ̀ fáàrà kọjá. Ó délé lọ́la. Ṣé báwọn náà lọ pàdé ń. Ngbà tí èdè ọlọ́run ti dé ọmọ ìdílé padà. Ngbà òun náà kan kó lè jíṣẹ́. Àwa ìtàn mo ní oṣù lélọ. Àwa dé lọ́wọ́ nínú ní ilé tó. Ta ló fara pa? Ta ló kú? Ó ní nǹkan kan ọ̀sẹ̀ nìkan. Ilé òjò rẹ̀
onítorí tí ò yẹ́ nìkan farapalẹ̀ pé àtàwọn obìnrin àtọmọ akẹ́ àtàwọn ọmọ gbogbo wọn lọ bí àdúrà kan ṣe ń gbòòrò kò sẹ́yìn kankan lé àwọn kan ò lè sọ ń tọ́ dáná múlẹ̀ àsáwọn tọ́ yín ọlọ́run fẹ́ rán sí mi ni wọ́n sùn náà lé wọ́n sùn lé nu nígbà táwọn èèyàn débẹ̀ lẹ́rùn kò á kí òṣù omi tó wé paná agbára ẹnu ni wọ́n fi pa tọ́lọ̀ ń bu yorùbá ìwọ́n tó olóòkè ó débi máṣọ́ òbòbò. Bàbá àgbàlagbà kẹfẹ́rí kan lọ́wọ́ panẹ́nu. Nígbà wọn adé tí mo fi bọ́rọ̀ débẹ̀ mo fẹ́ kìlọ̀ fẹ́yìn tẹ èyí tẹ ẹ̀ máa wí yìí. Àṣẹ òun wọn ni pé kíní kan bẹ yà á ta kìí gbà wá kú ó ní ti ru aàṣì gbọ́kú lẹ́nìkan ń jìbìtì tọ́wọ́ torí mo bẹ̀rẹ̀ wá sí ní 28 January 1949 ni mo bẹ̀rẹ̀ wá sí ìlú yọ ọ̀gbọ́dọ̀ nígbà mọ́ kò sí láàrin ìyẹn lọ. Ọmọ ọlọ́tí owó àṣẹ mi wọn nù nígbà tí wọ́n pọ̀ ẹ̀gbọ́n mi tí mo ní mo kọ́kọ́ sí ìyàwó ọmọ ẹ̀ kò lọ sáré bàbá yẹn wá pè olùwọ́n ní ilé àbúrò rẹ̀ ò ṣe é wò ẹ̀gbọ́n mi ló lò ó ká lé yìí bàbá ó ṣe é wò àrùn tó bá ṣe wò sáré ẹ̀gbọ́n bá gbé kínní ọmọ olólùwà ìfọ́ gíláàsì wíńdò ọba fi kọ́ ilẹ̀kùn ọba ṣáájú ọba ìbátẹ̀ bàbá yẹn bá kọ̀ bọ̀bẹ́nu wọ́n wọ ilé kínní wọ́n ti bẹ̀ bọ́ yàrá kejì wọ́n ti bẹ̀ bọ́ yàrá kẹta wọ́n ti bẹ̀ bọ́ yàrá kẹrin wọ́n wá ìkiri gbogbo yàrá níbi wọn ọba bá tẹ̀sùn bá wọn bá tíra níbi wọn ọba bá tíra wọn bá lọ́dún dà. Bàbá yẹn wá pa náà tán ọlọ́run náà fi hàn kó ń fẹ́ràn mi bí ènìyàn tiẹ̀ fẹ́ràn rẹ̀ yàrá tí ń sún àti ibi tí ń ṣàdúrà kò jẹ́ ní ó débẹ̀ ti paná gbogbo yìí sì ti rí nu létí kíndé kan ò sí ń bìkan ọlá wa lọ́lọ́run fẹ́ mú òun kọ́ èròkérò táwọn àbákàbátà ń dá tọ́bá jẹ́ pọ́ wà ń lé á pé ńgbà anájú ló ti sáré pé kíní ti bí jáde bíyàwó rẹ̀ kan bá ń bẹ́ ńlé á pẹ́ ni ọ́n bàṣẹ́ ìrìn àlóbi jáde tọ́mọ rẹ̀ kan bá ń bẹ́ ńlé á pọ́ ọmọ tó fi inú hàn lóbi jáde kò sẹ́yìn kan lórí gbogbo ọlọ́pàá ti ń gbowó lọ ṣákí àwọn ni wọ́n bá láti ń jò lọ́tọ̀ ilé tó kọjú da grammar school láyẹ̀ ń jò gbogbo bá sáré ẹyọ bá yí sáré wáyé mi mọ̀dínà kó bá sáré jẹ́mi óbí wù tó nígbà tí ó bẹ délé mi ní orí ọ̀rọ̀ kúrò nílà tí mo bàbá ó ní gbogbo yín ẹ̀dú ó ní sẹ́rí pé ọlọ́run fẹ́ fi hàn wá pé òun lòun kẹ́ ọkùnrin yìí ó ní tá a tiẹ̀ pé àdó kékeré òun ọ̀bá ń lé ẹ̀ fún wọn tiẹ̀ mọ́ tí àwọn sábọ̀dọ̀ màdó òun ọ̀bá dò àfikẹ́rí ilẹ̀kẹ̀ kan tó kójọ rẹpẹtẹ ilẹ̀kẹ̀ ní lọ́dọ̀ tiẹ̀ ó ti fóònù kan jọ ìwé yẹn pọ̀ kíra tí mo tò ní tí wọ́n mú mi tí mo tò ní ní ọlákìgbò kékèké kan tí mo rí àwọn haúsá lè fi sí ìdíjí máa gbógbó ohun yìí ni mo bá ní ẹ̀tọ́ pọ̀ mo sì bá kẹ́mí kan náà pa ní báyìí ẹgbọ́n rẹ nítura rẹ ni mo ní sáwà náà lè lò ó ọgbọ́n mi lẹ́ka ń bẹ̀ torí bẹ́ẹ̀ kálùkọ́ bẹ́nu ẹ̀ lọ ìyẹn jẹ 89 ni mo wá padà lọ sípò nígbà mo wá dèpò àdínú àgbà nàró àkọ́kọ́ ọmọ tí ó lòlẹ̀ gèdè nàró àbá ó ti dàgbà tó iná lo ìgbà kọ́lọ́ lára mi mo ní àkọlọ́lé oríṣiríṣi àwọn àyànfẹ́lẹ́ mi náà à ń padà léyìn ọlọ́run ní pátá wákà ní bí a lọ tà wákà ní wò káwọ owó ká tó lè dá èèyàn lóògùn wọn náà lówó ó léèyàn pọ̀ wájú yín tẹ̀ ń fún lóúnjẹ kọjá ká máa wá lọ ilé o àpọ̀jù jẹ́ àlọ́lé mo ní gbọ̀kàn fún bá a bá délé oko là ń lọ àlẹ́ gbòǹgbò oko bá wo oko là ń lọ làbá lo oko nígbà mo ṣe ọjọ́ bí ọgọ́ta ọdún ní 1990 jọ́kejì ẹ̀ mo kó lóko jọ́kejì rẹ̀ mo kó lóko
nígbà mo dókò àwọn ọmọ níbo lá máa jẹ́ àtàwọn ìyàwó mo dẹ́ sí ẹjẹ́ a máa gbá bẹ́ẹ̀ kí yìí náà dìgbà tọ́lọ́hún ó fi di fowó tọ́ sí wa láti kọ́ ibi a máa gbé kọ̀kọ̀dọ̀ kòjò pa wá bọ́bá ti kòjò pa wá wọn ò ní jíṣẹ́ rẹ mọ́ mo rò kọ́lọ̀ tí wá ní pípọ̀ wọn ọ̀bá rò tò wọ́n àwọn àgbẹ̀lé mọ̀ lọ́ba kárí ẹnìkan wá rí gbèrègbè ló bá wá bò mí lówó mo bá kọ́ mọ́sálásí mẹ́ mo kọ́ lé àwọn obìnrin ní páàlù mo kọ́ mọ́sálásí páàlù mo kọ́ tèmi ní kókó àbá ń gbé bẹ̀ mo ní mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ mo fẹ́ máa dáko oko tí mo sì fẹ́ dá yìí ọkọ̀ yá yìí tá a fọkọ́ o ní katakata ni mo fẹ́ fi da kò sì sí kọ́mọ̀ mbà ń bẹ jẹ́jẹ́ mi n ò ní dọ́kẹ̀ sàn tí mo dóko ọba àlú àwọn bàbá wa yìí wa ọba àkòròdú sàlàwọ àyẹ̀gbọ̀nrin tó jẹ́ ọba àkòròdú lọ́ba dé oníyá mo sì kú òní kò dágbére mo níbẹ̀ mi gbọ́lẹ̀ wọ́n ń gbé ìmọ̀ àní mo fẹ́ dáko ó ní sẹ́yìn ní katakata ń bo ìwọ́n ti rí olówó kò gbé kan wá lọ́la nígbà wọn gbèdé lọ́ba ní kápá akọrẹ́ mi ní àná parúkọ ìrẹ́ lálẹ́ èmi ìsàfihàn sólóore kéèkì máa wá gbé ọ̀pọ̀ bí mọ́ra nígbà ọmọ bá dé nìjẹ́ ọ̀fẹ́ parúkọ yóò sọ pé àwọn kan ló lè ẹni ní ló kọ́ ló mẹ́ lálẹ́ àwọn bẹ̀rẹ̀ ló gbọ́dá ń bò ló sùn kéje rúmà pa lọ̀kan tí mo wá kọ́ sí lẹ́ǹsì nígbà lọ́lọ́ ti wá bá mi kọ́ rum àpàdà ọgbọ́n bí díẹ̀ àti ọkọ̀ tó ń bẹ́ẹ̀ dákun bàbá yìí bọ́lọ̀ wọn ti dá lọ́dọ̀ ẹ rí i pé irin là á kí irin là dá tádà wọn tá a rí ta tọ́pẹ̀gbẹ́sù tá a tàlù bọ́ tá a tá sùn tá a bá pawó ẹ̀ tá a fẹ́ra sọ bá a fọ lọ́dọ̀ abẹ́rẹ́ kò ṣeé wọ́ o. Kéni ẹ wù ẹ má wò wá ẹ. Ẹ lé gbà wá wọn lọ́wọ́ ẹ̀ ń tọ́jà mọ́ mi. Mi ò ti fẹ́ hàn lé màá ti ẹ̀ o. Ó pé gbogbo ẹ̀ sára lọ fi síbẹ̀ wọ́n rí wí sí ra. Ẹni ọlọ́run tó gbogbo ẹ̀ sígbà wọ́n ti rí wí sí ra ẹni tí ọ̀wá pé sára ẹ̀ lé rí wí sí. Kéni ọ̀wá rẹ̀ ti mọ́ òun ti ẹ̀ lé lórí. ẹni ẹlẹ́ni jáde eré látọ̀ sọ́kàn lọ́dún máa retí àlefà mubarak kí n mọjí. Àmọ́ báyìí pé ìṣọba tí yẹ kí yẹ sí. Bí n bá níṣẹ́ lọ́wọ́ ọdọ́dọ̀ rẹ wo nǹkan kan ẹyọ kan lára rẹ bí mo bá ti fẹ́ kó ikú gbogbo ẹ̀dá ayé ni o ṣe fún mi. Wàá wọlé àpéwọ̀ lọ tọrọ ara rẹ lọ́wọ́ ara rẹ ń jọ̀kẹ́ni. Ìwọ́n ló fẹ́ra rẹ fúnra rẹ ń jọ́ tí ò ṣe ń tà tọrọ nǹkan lọ́dún rẹ̀. Ìwọ́n ló ṣèyàwó ara rẹ ìwọ́n lọ́kọ́ ara rẹ. Ìwọ́n ló lóyún ara rẹ ìwọ́n ló lóyún ara rẹ. Ìwọ́n ló rọbí ara rẹ ìwọ́n ló bí ara rẹ. Ìwọ́n ló pẹ́ lọ sún ara rẹ ìwọ́n ló dẹ́ lọ sún ara rẹ jẹ. Ọlọ́run wọlé apẹjọ tó ń kọra rẹ jáde wọlé ọṣàbẹ wọlé ọṣàbẹ gbogbo àwọn ẹrú rẹ wọlé torí wọn wá pàdé ìmẹkọ jẹ kankan ẹni tí sùn láago mẹsànán wọn bẹ kò sùn kò sì tó gbégbà òtítí bi
ilamu afun wọlen tẹmẹ mọ pe o wa da ṣugbọn wọla awọn tọja ba mi bi abukatẹ